kalẹ̀ ẹ̀ka àárọ̀ ẹ̀ka àsán ẹ̀kú ìyálẹ̀ta ẹ̀kú àfẹ̀mọ́jú ẹ̀ka alẹ́ òní gbogbo orílẹ̀-èdè tẹ ti ń gbọ́ mi o. Orí ìbùsùn lẹ́wà ni ẹ̀wà dìde ńlẹ̀ kẹ jòkó. Orí ìdúró lẹ́wà ni ẹ̀wà wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé nǹkan. Ìyá ọlọ́jà ẹ farabalẹ̀ ẹ dá kọ́sítọ́mà lóhùn ẹ kọtí síbí yìí òdodo ọ̀rọ̀ ní tó tó múlò nínú ìgbésí ayé ẹ̀dá. Nínú mọ́tò lọ́ba wà ní àní ẹ má pariwo ẹjọ́ ọgbọ́n má fi sahun sẹ́nì kejì rẹ. Ọkọ pé ìyàwó ìyàwó pọkọ ẹ̀yin ọ̀rẹ́ ẹ̀pẹ́ra yín pọ̀ ẹjọ́ ọgbọ́n kí a ni wọ́n ń wí ọ̀rọ̀ àlá kò ní kí a ni wọ́n ń wí o. Ọ̀rọ̀ àlá àlá ò ṣeé kó dànù nínú ayé ẹ̀dá o. Àlá ẹnìkan la àlá a ní má dàhún yàrá oúnjẹ tó jẹ sùn lánàá. Àbí eré tó wò lánàá òun ló jẹ́ ọmọ alálà irọ́ ni o ọ̀rọ̀ àlá ò ṣeé kọ́ dànù o. Ẹni ọlálà lọ́gbọ̀ àláṣetọ́ tí wọ́n sọ pé kẹ̀sì máa wò ó. Mo ti rí kinní yìí lójú oorun o. Ẹlẹ́dàá rẹ̀ ti di hàn láti ojú oorun tó fẹ́ ṣẹlẹ̀. Tó ti mọrú àdúrà tẹ́yọ kọ́ gbà sí oní àlá lásán leléyìí. Ìgbà àlá wá rí bẹ́ẹ̀ tán ọwá ń bílé mọ ara rẹ. Tó ìrànbú ò ní ṣe mọ́ wa lára o. Ẹ kú ìkàlẹ̀ gbogbo ọmọ kó tó ìdílé lélóko gbogbo tẹ́ ẹ̀ ti ń gbọ́ mi. Ìrànbú ò ní yálé wà. Aláṣẹ kó dànù tọmọ yín bá lálà. Ẹ má níbi kúbi ní wí pọkọ bá lálà ìwọ ìyàwó má láṣejù rẹ pọ̀. Ìwọ ọkọ bíyàwó rẹ bá lóhun rí tẹ́tí kọ ọgbọ́n o. Tẹ́tí kọ ọgbọ́n o. Ẹni ọmọ yìí kọ mọ́ tọ̀hún. Òun tọ́lọ́ fẹ́rẹ́ kó wá wa papọ̀ mọ́ra wa. Ẹ máa bá mi ká lọ. Aláwọ̀ la fẹ́ẹ́ fọ̀rọ̀ lórí ẹ̀ lónìí. Ilé ìwé téèyàn ti kàwé látọjọ́ tó ti pẹ́. Kẹ̀dà tún máa sọ pé òun ń bára òun ní sùkúù bẹ́ẹ̀. Kàdí kan pa ọwọ́ yúnífọ́ọ̀mù ó tún ń jókòó sínú kíláàsì. Ibi tó ti kọ́sẹ́ ti pẹ́ kọ́ máa sọ pé òun tún bára rẹ ní ṣọ́ọ̀bù. A ti sọ ti tìlú o ti sùkúù la fẹ́ sọ lónìí o ẹ̀pẹ́ tí kẹ bá mi gbọ́n o. Ìtumọ̀ ń bá bọ̀. Aláyọ̀ ọ̀dà nínú ìgbésí ayé ọmọ ẹ̀dá ènìyàn. Tí a bá ń lárú aláyè. Aláyè jẹ́ ọ̀nà kékeré tí àwọn ẹni ibi bá wọlé sí èèyàn lára láti ṣe okùnfà sẹ́yìn fún èèyàn. Wọ́n fi dá èèyàn padà sẹ́yìn ni. Ẹni tó ti ga wọ́n fi dá padà sí bó ṣe wà tipẹ́. Látọjọ́ hóhó. Látàyè èdè wá tí ètí ìjẹ́ nǹkan kan wọ́n fi dá èèyàn padà sẹ́yìn ni. Tàbẹ́ ni tó gbo rẹ̀ ti súnmọ́ dẹ̀dẹ̀ tí wákàtí ayọ̀ rẹ̀ ti fẹ́ lù. Wọn ò ní jẹ́ pé àsìkò yẹn wọn ò ti gbé agogo òdìnà. Wọn ò ti lù ú síwájú fún. Agogo òdìnà ayé ò ní lù nínú ayé wa o. Tọ́ bá lárú àlá báyìí wọnú àwẹ̀ lọ. Inú àwẹ̀ ni kò wọ̀ àti sàárà. Kò máa wá gbàdúrà kíkan kíkan. Àlá báyìí kò ní pẹ́ sùn lẹ́yìn rẹ. Àlá báyìí kò ní pẹ́ sùn lẹ́yìn rẹ. Tọba wa ń la lemọ́lemọ́ ìwọ ṣáà máa fi ọlọ́run ọba rẹ lẹ̀ máa gbààwẹ̀ kọ́ máa gbàdúà máa gbààwẹ̀ kọ́ máa gbàdúà. Olubi aburú ọwọ́ ẹ̀dá yọ padà lẹ́yìn rẹ. Olubi ọwọ́ ẹ̀dá yọ padà lẹ́yìn rẹ. Tí aláyé bá wọ́pọ̀ jù tọba jẹ́ ọkùnrin lọ sa òkúta mẹ́sàn-án. Ojú àgbàrá ni o ti lọ sá. Ojú àgbàrá. Ibi òjò máa sọ̀kanjá ìwọ tó bá jẹ pé kò sí ọ̀gbàrá òjò nílùú tó ọba wà lọ bí odò òkun lè wà nílùú yìí tàbí kọ́sà wà mẹ́lẹ́ tí bèbè odò tàbí odò ńlá tó bá wà nílùú yìí lọ sa òkúta tó ọba jọkùnrin sa òkúta wẹ́wẹ́ mẹ́sàn-án tó ọba jẹ obìnrin sa òkúta wẹ́wẹ́ méje bóun ló sì wá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ kótókótó kí ilẹ̀ yóò jì kọ́ máa rọ́ àláyé fún òkúta yìí tó ọba tí ń rọ fún ọ̀kan kọ́ máa jù ú sínú ẹ̀. Tọ́ bá ti ń rọ fún kejì máa jù ú sínú ẹ̀. Tọ́ bá jọkùnrin ojú ihò kan náà tọ́ gbẹ́ ibẹ̀ lọ ọ̀rọ̀ àlá mẹ́sàn-án sáré òkúta kọ̀ọ̀kan kọ́ dà á sínú kòtò yìí kọ́ wá bò mọ́ aláburú kò ní ṣe nínú ayé wa o. Ọlọ́run ọba yóò gbowó wa sókè o. Ògo wa tó ti tàn kò ní wọlé mọ́ láéláé o. Ọba òkè ò ní jẹ́ kárẹ́ ni kí ọ̀wà kọ́ wa sẹ́yìn o. Èjò kìí rọ̀ kọ́tà sí ilẹ̀ aláàánú wa yóò ṣe kò ń bẹ́ wa o. Oníṣọ́bà bí ore wa
Oluwa mi oba oke oba Laura yo se ti fun wa pade re. Oruko mi ni Lukman ama e dare baba ogun omo odo agba. E pade wa lori eto WhatsApp group 08032983298. Ire ire kabeti. A ki ba ma mo o. Ni message yi ba dodo re ma kile ku mo si ma delete o. Olorun o ni delete olore re o. Iwo na ma ha fa won ya ko le janfani fun. To ba wa nu group kan send yes be. Baba wa nu group kan send yes be. Ka won elomi ho le janfani re. Ire ire bamba.